àjò mi bẹ́ẹ̀ ni mò ń kọrin mò ń tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà ìdẹ̀wò lòdì nínú lọ́tà gbé dìde Jésù ló ń tọ́ mi lọ kó ṣewu fún mi mo fẹ́ rí Jésù kí n má wojú rẹ̀ kí n má kọrin títí nípa oore rẹ̀ ní ìlú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán mo dé ilé mi hallelujah. Ọ̀rẹ́, kí ni yóò jẹ́ ìgbẹ̀yìn rẹ̀? Kí ni yóò jẹ́ ìgbẹ̀yìn rẹ̀? Tàbí kí kúkú béèrè lọ́wọ́ rẹ pé kí ni yóò jẹ́ òpin rẹ̀? Nígbà tí o bá fi ayé sílẹ̀, ayé ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ inú rẹ̀. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ káàkiri lágbègbè láyìíká. Onírúurú àwọn làásìgbò là ń dojúkọ nínú ayé. Nípasẹ̀ àwọn nǹkan wọ̀nyí, ó ti mú kí ogunlọ́gọ̀ kúrò lẹ́yìn Ọlọ́run. Gbogbo tó kójọ léni ṣe nípa t'Olúwa ni. Ó lè gòkè ó lè sọ, òpin máa dé lọ́jọ́ kan. Mo lè ṣe yìí mo lè ṣe tọ̀hún. Àkókò kan bọ̀ tí òpin á dé tí ọ̀tí ẹni ní àǹfààní láti lè ṣe bó ṣe fẹ́ ní. Ní àwọn àkókò tí mo ń sọ yìí, kí ni yóò wá jẹ́ òpin rẹ̀? Kí ni yóò jẹ́ ìgbẹ̀yìn rẹ̀ nígbà yìí? Bàbá wo oníwàásù ó ní rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ọjọ́ ìwé rẹ nígbà tí ọjọ́ ibi ò tí ì dé àti tí ọdún ò tí ì súnmọ́ etí lé. Ǹjẹ́ ìwọ tilẹ̀ rántí ẹlẹ́dàá rẹ? Agogo ayé fẹ́rẹ̀ lù, òpin gbogbo fẹ́rẹ̀ dé, afẹ́rẹ̀ sí àwọn òkè méjì. Ṣùgbọ́n ǹjẹ́ ìwọ tilẹ̀ ronú wípé tó bá tiẹ̀ fi ayé sílẹ̀ ibìkan lọ parí ìrìnàjò sí? Ibìkan lọ parí eré ìje rẹ sí nínú àádọ́rin ayé rẹ kí lọ fi ń ṣe? Ǹjẹ́ o ronú ìgbẹ̀yìn rẹ? Ronú ìgbẹ̀yìn rẹ, ronú ìgbẹ̀yìn rẹ. Má ṣe ro èní nìkan, máa ronú ọ̀la, máa ronú òpin rẹ. Ó ní ìgbẹ̀yìn ni mo rò tí mo fi bá Jésù lọ. Ọba mímọ́ olóore, jẹ́ kí ìgbẹ̀yìn mi dára. Gbogbo tó ń fi òní rẹ ṣe, ǹjẹ́ wàá lè túmọ̀ sí pé ìgbẹ̀yìn rẹ lè dára? Lórúkọ Jésù ìgbẹ̀yìn rẹ yóò dára, òpin ayé rẹ yóò nítumọ̀. Ṣùgbọ́n kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Ǹjẹ́ ń tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Ǹjẹ́ ó mú inú Ọlọ́run dùn sí àyẹ̀mọ́ rẹ̀? Ǹjẹ́ inú Ọlọ́run tilẹ̀ ń dùn sí ọ bí? Nígbà tí òpin rẹ̀ ó bá dé, ǹjẹ́ o á ní kábàámọ̀ pé o wáyé? Fi iṣẹ́ búburú ọwọ́ rẹ sílẹ̀, fi ìwà ìkà ọwọ́ rẹ sílẹ̀, fi iṣẹ́ ibi ọwọ́ rẹ sílẹ̀. Ní ìgbà yìí gan-an lọ tó lè jẹ́ ọmọ Ọlọ́run. Ó ní ọ̀rẹ́ mi lẹ̀ ń ṣe, ẹ bá ṣe gbogbo tí mo pa láṣẹ fún yín. Bàbá wa Paul sọ wípé èmi jàjà rere ìgbàgbọ́, mo parí eré ìje mi. Ó ní nísinsìnyí a ti fi adé òdodo lélẹ̀ fún mi. Ìwọ ńkọ́? Ojú ìjà la wà nínú ayé. Ìwọ náà jàjà rere ìgbàgbọ́, ọba lè fẹ́ lọ parí eré ìje rẹ̀. Lórúkọ Jésù olùgbàlà, nígbà tó bá fayé sílẹ̀, ọ̀lẹ kábàámọ̀ pọ̀ wáyé. God bless you.